Yóò Ìrẹsà ọ̀parun láti ayébáyé Ìrẹsà wà ogun nígbà ogun dé wọn kálukú pọ̀ ní Ògbómọ̀ṣọ́ nígbà sì yá àwọn adarí wá sí orí ọ̀run wa àti Iresaadu àti Iresa Pupa ìsẹni tí ò ní ní Ògbómọ̀ṣọ́ gbà àmọ́ nísìnyí bí wọn lọ Ògbómọ̀ṣọ́ bí aago mẹ́rin bá ti lù lọ pọ̀ dáa kò sí tá a lè lọ sí l'Ógbómọ̀ṣọ́ mọ̀ ń bọ̀ àlù wa ni èmi sún Ògbómọ̀ṣọ́ ilé wa sì wà bẹ́ẹ̀ lónìí náà bẹ́ẹ̀ ṣe wá wú ọrọ̀ ajé tó wà ní ọ̀dọ̀ wa ń bì torí iṣẹ́ àgbẹ̀ làwọn yẹn wá ń ṣe jù ní à ń ṣe ọ̀pẹ wà iṣu wà ẹ̀gẹ́ wà ọ̀gẹ̀dẹ̀ wà òtún tí a ò ní náà ni irú ọjà wa ní tí ó wà lọ́jà ní ẹ̀rí pé wọ́n nájà lọ́wọ́ lẹ wá bá mi so ìlú dáadáa ní ìlú Ìrẹsà ìlú ìrọ̀rùn ni ìgbà wáṣẹ̀ ni wọ́n tún máa wí pé òun Olúgbọ́n òun Àrẹ̀sà òun Olúkòyí ẹni Àrẹ̀sà ọba àdáyébáyé ni àdèsè wípé wọn kìí ṣe pé àwọn ṣẹ̀ṣẹ̀ kọ̀ọ̀rọ̀ ọba àdáyébáyé ni wọ́n ní Àrẹ̀sà Pupa àti Àrẹ̀sà.